ó ṣe ológo dídán, ó ṣe ológo dídán, ó ṣe ológo dídán. Ọlọ́run ṣe, thank you Father. Ọlọ́run gba ọpẹ́ wa lórúkọ Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ nawọ́ ọ̀tún yín sókè. Raise your right hand up. Ẹ porúkọ Jésù ní ẹ̀kan ṣoṣo. God name of Jesus once. Olúwa tú àánú rẹ lé mi lórí láàárọ̀ yìí. Lord, release your mercy upon me this Olúwa morning. tú àánú rẹ lé mi lórí. Release your mercy upon me My this morning. sister is by the mercy of God o. Àánú Ọlọ́run ni o. Is by the mercy of God o. Nípa àánú Ọlọ́run ni It's o. not of him that willeth, Tí o bá ń ṣe pé tí nor o of him fẹ́ that runneth, àti tí o but of the wù. Lord that showed mercy. Kò ń ṣe tẹ́ni tó fẹ́ àbí Ẹ tó wù. porúkọ Ṣùgbọ́n Jésù Ọlọ́run pẹ̀lú tó ṣe ìtara. àánú. Let's God name of Olúwa tú Jesus. àánú rẹ lé mi lórí. Lord, release your mercy Olúwa upon tú àánú me. rẹ lé mi lórí. Lord, release Ẹ your mercy porúkọ upon Jésù me. gbàdúrà. Ìpòsàìtáyé máa ṣètò kàndà. Ọlọ́run wá jẹ́ ẹni tí èmi dúró tí o sì sọ fún mi pé I have obtained your mercy. Mo fẹ́ àánú rẹ lórí ìjọ ènìyàn yín láàárọ̀ yìí. Mo fẹ́ àánú rẹ lórí ìpéjọpọ̀ yín ní àárọ̀ yìí. Níwọ̀n ìgbà tí mo rí àánú gbà lọ́dọ̀ rẹ nínú iṣẹ́ yìí. Jọ̀ọ́ ṣí ọ̀run àánú ní gbogbo wa lórí. Heaven of mercy open upon everyone. Likasato barade siteyega. Yay! Àánú, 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 ọ̀run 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 àánú, ṣí láàárọ̀ yìí lórí gbogbo wa lórúkọ Jésù, lórúkọ Jésù, ọ̀run àánú ṣí ìtakọ̀dàbà ìtòzílẹ̀tẹ̀rẹ̀ lórúkọ Jésù. Ọlọ́run gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ ṣàmìyàn rárá. Amen. Ẹ ṣe lẹ́ẹ̀kan sí. Amen. Ká tó lọ gbọ́rọ̀ Ọlọ́run ẹ gbàdúrà yìí. Before we hear the word of God, say this prayer. Mo dẹ̀ fẹ́ kẹ́ gbà dáadáa. And I want you to say it well. Ẹ wí pé Ẹlẹ́dàá mi. Tell my Creator, Gbogbo iṣẹ́ tí àwọn tó bí mi ti ṣe. the works that the one that give birth to me have done. Yálà ká tó bí mi. Or before they gave birth to me, Àbí lẹ́yìn ìgbà tá a bí mi. or after they've given birth to me. Tó mú kí ìrìn àjò nira fún mi. That is making the journey of life to be hard for Tó mú me. kó nira fún mi láti gbé ìgbé ayé ìrọ̀rùn. That is making it hard for me to live a life that Ẹlẹ́dàá mi bà is iṣẹ́ náà easy. jẹ́. Lord, destroy all the works. Ṣé ẹ gbọ́ Yorùbá mi? Can you hear what I've said? Gbogbo májẹ̀mú tí àwọn tó bí mi wọ̀. The covenant, the people that my parents have entered into. Àwọn kan wà níbí láàárọ̀ yìí. Some people are here this morning. Kò ní kọjá àárọ̀ yìí o. It will not be beyond this Májẹ̀mú morning. ibi yóò di aṣọ lórí ayé Evil rẹ. covenant to be destroyed over your life. Amen. Tẹ́ ẹ bá lè fi ìgbàgbọ́ gbàdúrà. If you can pray with faith, Ẹ jẹ́ gbàdúrà yín dáadáa. say the prayer very well. Gbogbo ìrìn àjò tí àwọn tó bí mi rìn. The journey, those that my parents have journeyed, Tó mú kí àti gbé ìgbé ayé tó bá ti gbé nira fún mi. that is making it hard for me to live the life that That pleases make God. life difficult for me. Tó ń jẹ́ kí ayé nira fún mi láti That gbé. make life difficult for me. Tó ń jẹ́ kí ayé nira fún mi Olúwa láti bà iṣẹ́ náà gbé. jẹ́. Lord, destroy the Olúwa world. bà májẹ̀mú náà Lord, jẹ́. destroy the covenant. Olúwa bà májẹ̀mú náà jẹ́. Lord, destroy Ẹ the porúkọ covenant. Jésù ẹ ti tọ́lá Prayer. gbàdúrà. Yé ẹ bàjẹ́ gbogbo iṣẹ́ tí àwọn òbí mi ṣe kí a tó bí mi àbí èyí tí a ṣe lẹ́yìn ìgbà tí a bí mi ìgbódà báyà nà kẹ́sì kètò Olúwa bà iṣẹ́ náà jẹ́. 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 Ẹlẹ́dàá mi o, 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 ẹlẹ́dàá mi o. Gbogbo májẹ̀mú tí àwọn tó bí mi wọ̀ ní kẹ́kàndà tó ń dènà ìrànlọ́wọ́ lórí lórúkọ Jésù. Bà májẹ̀mú náà jẹ́. Ọlọ́run gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Amen. Ìrìn àjò tí Rèbékà rìn The journey Rebecca journeyed nígbà tó wà nínú oyún Ísọ̀ àti Jákọ́bù. while she was in the pregnancy of Esau and Jacob. Ibẹ̀ ló ti gbọ́ pé ẹ̀gbọ́n yóò máa sin
àbúrò. That is where she heard that the elder one will serve the junior. Nígbà táwọn ọmọ yẹn ò tí ì ṣe ìkọ̀kọ̀ tó ò tí ì mú ẹ̀ṣẹ̀. Even when they don't know sin and they have not been given birth to. Ọ̀pọ̀lọpọ̀ wa kí a tó bí wa làwọn òbí wa ti rin àwọn ìrìn àjò kan. Many of us, before we are giving birth to our parent, has gone on a journey. À ń gbàdúrà pẹ̀lú ẹnìkan láìpẹ́ yìí. We are praying with someone not quite long. Àṣírí dẹ̀ tú And the secret was nípasẹ̀ mi revealed Ọlọ́run wípé through the Holy Spirit kí wọ́n that bí ìyá ẹ̀. they should ask the Ìrìn mother, àjò wo ni ìyá ẹ̀ mú ìyá ẹ̀ rìn? what is the journey the grandma has made the mother to go? Bọ́mọbìnrin yẹn ṣe lẹ́wà tó dẹ̀ níṣẹ́ tó da tó lẹ́kọ̀ọ́ yìí. As much as the lady is beautiful and she has a good job, Ó bú sẹ́kún she started weeping. ṣùgbọ́n bàbá ẹ̀ ló ń mú káàkiri. But it is the father that is taking her everywhere. Ìyá ẹ̀ dà Where is your mother? kó sọ ìrìn àjò tó rìn Let us say the journey she has taken tó you kó to bá ayé ọmọ yìí. that has implicated the life of this Ẹ gbé child. ọwọ́ ilé ìṣẹ̀dá yín. Ìrìn àjò tí àwọn tó bí mi rìn. The journey my parents have gone to. Ẹ gẹ́tì Yorùbá mi o. You are not understanding my Ìrìn language. àjò. The journey, Májẹ̀mú the covenant tí àwọn tó bí mi wọ̀. that my parents Tó have kó gone bá ìrìn àjò ayé tèmi. has affected my own Tó life. kó bá ìrìn àjò ayé tèmi. Has affected my Ọlọ́run own bá life. májẹ̀mú náà jẹ́. Lord destroy the Ọlọ́run bá covenant. iṣẹ́ náà jẹ́. Lord destroy the Orúkọ works. Jésù ẹ gbàdúrà. Ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀ jọ. Ìrìn àjò iṣẹ́ yé tí àwọn tó bí mi ṣe ká tó bí mi àbí lẹ́yìn ìgbà tá a bí mi tó kó bá ìrìn àjò ayé tèmi. Jọ̀ọ́ bójú wò mí lọ́rọ̀ yìí gba iṣẹ́ náà jẹ́ gba májẹ̀mú náà jẹ́ èkéńdà sátà líke pósótóríà lórúkọ Jésù lórúkọ Jésù lórúkọ Jésù lórúkọ Jésù. Ọlọ́run gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Amen. Rabo ṣàṣeyàrá ẹ gbọ́ èyí tí mo gbọ́ létí mi yìí. Listen to the voice I Ẹ heard. lajú o Open your eyes. ẹ lajú à ń béèrè fún ìrànlọ́wọ́ àbí. We are asking for Adúgbò help, kan. isn't it? Gbogbo ibi tí àwọn tó bí mi wá ìrànlọ́wọ́ dé tó wá dé ìrànlọ́wọ́ mọ́ èmi. Everywhere that my parents has gone to search for help and it has hindered help for me. Gbogbo ibi tí àwọn tó bí mi wá ìrànlọ́wọ́ dé Everywhere my parents has gone to look for tó wá help. dé ìnà ìrànlọ́wọ́ ìwọ Ọlọ́run mọ́ mi. And it's now hindering the help of you God to Ọlọ́run me. gbà mí láàárọ̀ yìí. Lord deliver me this Ọlọ́run gbà mí morning. ní àárọ̀ yìí. Lord deliver me this morning. Àkókò tó It is time. bí Olúwa bá gbérú ìpàdé báyìí kalẹ̀. If the Lord has established type of Kò ní program, kí àwọn ọmọ òun kó wá òun lásán. He did not want them to come and seek Him in Ẹ̀yin tẹ́ vain. gbàgbọ́ pé ó fẹ́ ṣiṣẹ́ láàrin wa láàárọ̀ You yìí. that believe He wants Ẹ to work in porúkọ our midst. Jésù pẹ̀lú For ìtara. the name of Jesus with Gbogbo ibi tí zeal. àwọn tó bí mi wá ìrànlọ́wọ́ dé. Everywhere my parents have gone to seek for help. Thank you, Holy Spirit. Thank you, Holy Spirit. Gbogbo ibi tí àwọn tó bí mi wá ìrànlọ́wọ́ dé. Every places my parents has gone to Tó seek wá for dènà help. ìrànlọ́wọ́ mú ayé tèmi. That has hindered help over Tó my ń life. tako ìrànlọ́wọ́ láyé mi. That is delaying Iṣẹ́ tí ó ń help over tako my ìrànlọ́wọ́ life. yìí. The works that is Olúwa bà á jẹ́. Lord destroy it. Olúwa bà á jẹ́. Lord destroy the Ẹ works. porúkọ Jésù gbàdúrà. Yéé. Lídàgà sátàkà pòṣòtò. Bàbá o, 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 bàbá o. Ọlọ́run gbọ́ àdúrà náà lórúkọ Jésù Kristi Olúwa wa. Amen. Bóyá ohun tí mo sọ òye wa. Maybe what I said you don't Ṣé bẹ́ẹ̀ mọ ìtàn understand. àwọn ará Gíbíónì? But you know the history of the Gibeonites. They were looking for help. Wọ́n wá ìrànlọ́wọ́. They don't want to die. Wọ́n ò fẹ́ kú. They've heard about the God of Israel. Wọ́n ti gbọ́ nípa Ọlọ́run How this Ísírẹ́lì. God has been destroying kings, noble kings, nations before Israelites. Bí Ọlọ́run yìí ṣe ti ń pa àwọn oríṣiríṣi ọba kó tó dípò kan And they don't Ísírẹ́lì. want to die. Wọ́n ò dẹ̀ fẹ́ kú. They were looking for help. Wọ́n ń wá And they ìrànlọ́wọ́. went on a journey. Bí wọ́n yẹn ń lọ ní fún They came to nínú Joshua ìrìnàjò. and the elders of Israel. Wọ́n wá sí ọ̀dọ̀ Joshua àti àwọn olórí They said, Ísírẹ́lì. look at us. Wọ́n ní kó wò We are wá. coming from a very far country A wá láti ibi tó jìnnà. and we have problem. A dẹ̀ ní ìṣòro. Help us. Ràn wá lọ́wọ́. And as a result of that, Torí bẹ́ẹ̀, all their generation,
gbogbo ìran wọn. were subjected to aṣẹ́gita, apọ̀mìtà, slavery in Israel for the rest of their life. And all they begin to ọwọ́ jẹ́ ẹrú fún gbogbo ọjọ́ ayé wọn. They became slaves. Ó jẹ́ ẹrú. Wọ́n ní Joshua pé kó yé pé ẹ̀yin àti àwọn ọmọ yín. It should be you and your children. Aṣẹ́gita àti apọ̀mìtà. You will be the one to ni wọ́n máa crave ṣe ní woods and Israeli. slaves in Israel. Tí ẹ bá rí ọmọ Gibeoni tó graduate tán. If you see a Gibeonite that is a tó graduate tẹ̀ ní master ẹ̀. and has the masters tó wá lọ ń ṣe driver àbí security. and begin to be a driver or security, it's a ọ̀rọ̀ cause. kan ni. It's a word. ọ̀rọ̀ kan ni. It's a word. níbi tí àwọn aṣáájú wá ìrànlọ́wọ́ dé. Where their elders has gone to ẹ̀yin seek tí for o tí mò help. ń sọ yé ẹ porúkọ Jésù. You that what I'm saying, you understand the gbogbo God ibi name of tí àwọn Jesus. tó bí mi wá ìrànlọ́wọ́ dé. Every place that my parent has gone to seek for help. wọ́n ti sí gbẹ́rẹ́ sórí ẹlòmíì. Some people they have incision on their head. wọ́n ti mú àwòrán ẹlòmíì lọ síbi mi fún ìrànlọ́wọ́. Some people their pictures have been taken somewhere for help. tó sì kó bá ayé wọn. And it has implicated their lives. hallelujah o. Amen. hallelujah. Amen. ọjọ́ kan mo pe ìyá tó bí mi. One day I called my mother. kí ló dẹ̀ ṣe ni pé. What did she do is that ó lọ síbi ìkọlá gbàdúrà náà ni. she went somewhere to pray. wọ́n wá ní kó gbàdúrà nípa mi. Said she should pray about me. wọ́n wá fún ní òróró. She was given anointing pé oil kó gbé fún mi. that she should give it to me. abiyamọ ni àbí bẹ́ẹ̀ kọ́. Yes, she's Ó a fẹ́ kó dá fún ọmọ ẹ̀ náà mother. ni. She wants it to be ṣùgbọ́n nígbà tí for mo rí her mother. òróró tó gbé wá. But when I saw the oil she brought pẹ̀lú kọ́lọ̀ tó ní. with the color it has, mọ́mì láyé I told her never, yín. never in your life. ẹ má dùn tó rí mi mọ́. Don't do it because of me again. ẹ fi mí lẹ̀ fọlọ́run tó pè. Leave me to God that has called me. ọ̀pọ̀lọpọ̀ ló ti wá ìrànlọ́wọ́ torí ọmọ ẹ̀ lọ síbi kan tó ti gbé nǹkan mi lé lọ́wọ́. Many people are sick for help because of their children somewhere and something else has been given to tó them. sì ń dààmú ayé àwọn ọmọ yẹn. And it is affecting the life of the children. tábàárí ẹnikẹ́ni tó wà ní abẹ́ ogun yìí láàárọ̀ yìí. If there's anyone under such cause this morning, tó jẹ́ pé àwọn tó bí ọ ló fi ìrànlọ́wọ́ tí wọ́n wá kó bá ayé tirẹ̀. that those that give birth to you has used the help they májẹ̀mú look for ìkórè to òkè implicate yóò their tú life. ọ sílẹ̀. The Lord will release you. Amen. tí mo bá gàn lọ́jọ́ yẹn màá gbà á. If I was sluggish or I was not sharp, I would have collected it. if I was foolish. Okay, if I was foolish, mbà gba òróró yẹn. I would have collected the oil. ṣùgbọ́n mo wí pé But I knew that ìrànlọ́wọ́ mi ń bẹ nínú orúkọ Olúwa. my help is in the name of the kò Lord. sẹ́ni tó lè ràn mí lọ́wọ́. No one could help me. it's only in the name of the Lord Nínú orúkọ Olúwa nìkan ló wà that I can find help. ni mo ti lè rí ìrànlọ́wọ́. mo dẹ̀ wá gbàdúrà kan lọ́jọ́ yẹn. I now said a prayer that mo day. ní mo ní ohunkóhun tẹ bá ń béèrè lọ́wọ́ Ọlọ́run lòdì sí ìfẹ́ ìfàyè mi Ọlọ́run ò ní dá yín lóhùn. I told mommy and Faithstar that whatever you are asking and it is not according to the will of God concerning my life, Ọlọ́run God ò ní will gbọ́. not answer you. Ọlọ́run ò ní gbọ́. God will not hear ẹ̀yin you. abiyamọ ẹ mọ bí tẹ máa ń rìn dé nígbà míì. Parents, you know where you go to ibi many táwọn ọmọ yóò times. dé rí lẹ ti mú wọn dé lẹ ti mú orúkọ wọn dé. Places your children has not gone to, you've taken their name and their ọ̀pọ̀lọpọ̀ pictures there. ìṣẹ̀dá ọmọ ló ti fi ara pa ló ti gbọgbẹ́. Many children's creator has been affected. ọ̀pọ̀lọpọ̀ ayé wa ló ti gbọgbẹ́ báyìí torí ibi táwọn òbí wa rìn dé. táwọn ọmọ. Many of our lives has been affected because of places ẹ our gbà á parents lẹ́ẹ̀kọ́ sí o. say the prayer gbogbo again. ìrìn àjò Every tí journey àwọn tó bí mi rìn. that my parent has yálà gone ká to, tó bí mi. either before I was Àbí giving lẹ́yìn birth ìgbà to tá a bí mi. or when I was giving níbi birth tó ti to, wá ìrànlọ́wọ́. where they are looking for tó wá help. dènà ìrànlọ́wọ́ ayé tèmi. We are looking for help for my Ọlọ́run life. pa iṣẹ́ wọ̀nyí And jẹ́. the Lord destroy pa the work. májẹ̀mú yìí jẹ́. Destroy the yí iṣẹ́ covenant. wọ̀nyí padà. Destroy and ẹ fi change the ìtara work. ẹgbẹ́ Jésù Prayer. gbàdúrà. yéé makaradosi mepesotoria Olúwa bàjẹ́ gbogbo ìrìn àjò tí àwọn tó bí mi rìn ká tó bí mi lẹ́yìn ìgbà tá a bí mi. ìrìn àjò ìrànlọ́wọ́ tó rìn iṣẹ́ ìrànlọ́wọ́ tí wọ́n ṣe tó wá dé ìrànlọ́wọ́ mi Olúwa bàjẹ́ yàrá kété lọ́sàìdá yàmà pósìtà létè kéndálíbò sòtókà ẹ sọ̀rọ̀ mà ẹ sọ̀rọ̀ Olúwa bàjẹ́ Olúwa bàjẹ́ Olúwa bàjẹ́ Olúwa bàjẹ́ bà iṣẹ́ yìí jẹ́ bà májẹ̀mú yìí jẹ́ lórúkọ Jésù lórúkọ Jésù lórúkọ Jésù lórúkọ Jésù. Yes, Lord.
Ọlọ́run kò ní fún ọ. Thank you, Father. Ẹ sọ̀rọ̀. Yes. Olúwa bàjẹ́. Bàmájẹ̀mú yìí jẹ́. Bàmájẹ̀mú yìí jẹ́. Yé bàmájẹ̀mú yìí jẹ́ Ọlọ́run o. Ògo ni fún ọ ní òkè ọ̀run. Okay. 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 Thank you, Father. La saika darabo shanto kamayarabo. Mano kesete kendo sinta padoria. Li kanta satayaba sotoria. Rekese posoda. Lórúkọ Jésù. Ọlọ́run gbọ́ àdúrà. Lórúkọ Jésù Kristi. Olúwa wa. Ẹ bíjú gbogbo èrè. Everybody close your eyes. Gbogbo àmì tó ń bẹ lára wa. Ẹ̀mí Olúwa wípé ẹnìkan wà níbí láàárọ̀ yìí. The Lord said someone is here this morning. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ó ń fìlì ẹ̀ ní spọ́ọ̀tù ibẹ̀yẹn lára ẹ̀. As I'm speaking, you are feeling Ó ń the fìlì spot. spọ́ọ̀tù kan lára rẹ̀. You can feel the spot in Ó your ń body. fìlì ríro níbẹ̀ ríro. You can feel Ó ń fìlì pains. fóró ẹ. You are feeling pains there. Àmì tí a fi sí ọ lára níbẹ̀ That mark that has been placed in your tó body ń yọ ìṣẹ̀dá rẹ lẹ́nu. that is watching over your Àti creation. iṣẹ́ tá a fi ṣe And the works that has been said to you, níbi tó rìn dé fúnra rẹ. where you have gone by yourself. Ọlọ́run wá jẹ́ni tí èmi dúró. Mo bà iṣẹ́ yìí jẹ́. Mo gbé àmì jáde lára rẹ. Ó yá jáde. Ó yá jáde. Ó yá jáde. Ó yá jáde. Ṣé mo pé ọ̀rọ̀ kan tí a di tí bá ti gbọ́ ló máa ń tẹnu mọ́? Do you know that it is a word that the deaf hears that it keeps saying? Ẹ̀kọ́ kan tí bá ti gbọ́ Olúwa yìí. Once in a while when I hear the word of voice of the Títí Lord, màá fi gbọ́ mi ní ìṣọ̀kan mi jù yẹn lọ. till when I'm done I will say something Gbogbo ibi else. tá a gbé yín wọ̀ nígbà tó wà ní kékeré. Tá a dẹ̀ fi àmì sí yín lára. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń làkàkà tó. Interziakarosh. Lord, I stand before these people. I come against every work, every pronunciation, every mark of struggling in their life today. Mo bà iṣẹ́ yìí jẹ́ iṣẹ́ ìlàkàkà. Àmì tó mú wọn làkàkà láti ìgbà náà wá, láti ìgbà yìí wá. Ó yẹ parẹ́. I ask that the favor of God will replace labor in your life in the name of Jesus. Every flow of battle, every flow of battle, every flow of battle, I reverse them. Let them flow out of your life in the name of Jesus. Odò máa ń ṣàn ni o. Ogun dẹ̀ máa ń ṣòwò ní ayé àwọn èèyàn nígbà míì. Gbogbo ogun tó ṣòwò ní ayé yín. Every flow of battle, every flow of battle lórí ayé yìí. Ó yẹ ṣòjáde padà. Yorùbá ní odò kì í ṣàn kó bojú ẹ̀yìn. Ti Bíbélì kan o, bí Yorùbá ló sọ bẹ́ẹ̀ bí ó lè sọ bẹ́ẹ̀. Jọ́dánì rí Ọlọ́run ó ṣàn padà sẹ́yìn. Ṣé òkú pípa rí ó padà sẹ́yìn ó reverse padà. Mo pa ní àṣẹ gbogbo odò ibi tó ti ṣòwò láyé mi. Every flow of evil things, every flow of battle nínú ayé yìí flow down. Thank you, Father. Thank you, Lord. God will bless you. Hallelujah. God will bless your name. Thank you, Jesus. Láìsísì ẹgbẹ́ wọ́n sí Ọlọ́run. Wave your hands to God. Gbogbo ayé kò lè gbà ọ́, bẹ́ẹ̀ ni ọ̀run kò lè gbà ọ́. Olúwa ẹ ti tóbi tó. Amen.
pàtẹ́wọ́ lá fún Jésù. Clap for Jesus. Ẹ jẹ́ kí a jókòó. You can have your seat. Gbogbo ògo fún Ọlọ́run ní òkè ọ̀run. All glory to God in the highest. Ìfẹ́ rẹ̀ dá wa sí. The Spirit of God. Tá a tó fi wọnú oṣù kọkànlá wa láì kò farapa. And we are in the 11th month without being injured. Ọ̀rọ̀ wa tọ́pẹ́ ó jọpẹ́ lọ. We ought to appreciate God. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa lórí òkè yìí. We appreciate our Father on this mountain. He's a father, Bàbá ni wọ́n. a leader, Adarí. not a boss. Kò ń ṣe ọ̀gá. I don't like the word ọ̀gá. Not a boss. Kì í ṣe àwọn tó fi pa pé kọ́ máa bọ̀ kéèyàn máa hey ọ̀gá ń bọ̀ ọ̀gá ń bọ̀ ọ̀gá ń bọ̀. He's a friend, Ọ̀rẹ́ ni wọ́n. a mentor, a leader, and a father. The anointing of God in his life will not run dry in the name of Jesus. Amen. Thank you, Baba, for believing in the grace of God upon our life. Ẹ ṣé sà. And also thank my friend Mo ṣe dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ mi and my pastor, àti olùṣọ́-àgùntàn mi. Pastor Taiwo. God bless you, sir. Amen. Hallelujah. Hallelujah. Let me greet everybody. Good morning. Ẹ káàárọ̀. Happy new month. A kú oṣù tuntun. Ẹ kú ọjọ́ mẹ́ta o. Yes sir. Ṣàlàáfíà rẹ̀ wá. Ògo ni fọ́lọ́run lókè o. Hallelujah. Gbogbo ìrìn àjò tẹ ó rìn láyé ẹ ó bá àna Ọlọ́run pàdé. Amen. Ojú ò ní tì. Amen. Àkòrí gbòòrò fún àdúrà yìí láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ ni pé God is our help. The theme for the prayer conference this year is Ọlọ́run ni Mo ìrànlọ́wọ́ dẹ̀ ti wa. ń follow wa lórí Facebook àti lórí social media. And I have been following the program on social media. Mo ti mọ̀ pé a ti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ Ọlọ́run. And I know that you have heard a lot of word of God. Ó ṣe ṣe pé ohun tẹ́ máa gbọ́ láàárọ̀ yìí lára ohun tẹ́ ti gbọ́ tẹ́lẹ̀ náà ni. Everything you hear this morning is part of what you've heard. Ṣùgbọ́n máa kàn rọ̀ wá pé àti tá a ti gbọ́ tẹ́lẹ̀ àti tá a máa gbọ́ láàárọ̀ yìí ẹ jẹ́ ká mú un lò. I will just plead with us that even the one we've heard and the one we hear this morning, we should make use of it. Torí pé ọ̀rọ̀ Ọlọ́run ni agbára tí àdúrà ní láti gbà. Because it is the word of God that is the strength of prayer to be answered. Ọ̀rọ̀ Ọlọ́run ni agbára. Prayer does not have power on its own alone. Àdúrà ò ní agbára fúnra rẹ̀. It's like a gun without a bullet. Ó dàbí ìbọn tí ò ní ọta nínú. A prayer without the word of God is like a toothless bulldog. Àdúrà tí ò ní ọ̀rọ̀ Ọlọ́run nínú ó dàbí ìbọn tí ò ní A ọta. toothless bulldog. Ajá Okay, ó bulldog dàbí tó léyìn. ajá tí ó léyìn. Tó bá kàn ń pariwo. Even if it is barking, you just side look. Ariwo lásán ni. It's just a noise. Kò sí ohun ìjà ń bẹ̀ mọ́. There is no strength for battle. Bẹ́ẹ̀ náà ni àdúrà. Ẹ porúkọ tó fẹ́ pariwo. So also is prayer. Ariwo lè pọ̀. The noise might be much. Ẹ gbọ́ tí bẹ́ẹ̀ ni sọ ni. You know hear what the Bible Níbi says. tí Èlíjà wà. Where Elijah When was. there was an earthquake. Ń pé ilẹ̀ mì tìtì. There was an earthquake. Ilẹ̀ mì tìtì. There was a thunder. Àrá sán. Everything was shaking. Gbogbo bí mì tìtì. He said, and the Lord was not there. Ń pé Olúwa Ọlọ́run kò sí But there nínú was a rẹ̀. still small voice. Ṣùgbọ́n ohùn kẹ́lẹ́kẹ́lẹ́ kan wà. Ọ̀rọ̀ yẹn wá kẹ́lẹ́kẹ́lẹ́. It came as a still And the Bible small said, voice. behold, Sí the wo Lord was there. Olúwa wà nínú rẹ̀. So when you remove the word of God from prayer, Tí a bá yọ ọ̀rọ̀ Ọlọ́run kúrò nínú àdúrà, ariwo lásán ni. it's just a mere noise. Ariwo lásán ni. A fruitless It noise. can't achieve anything. Kò lè ṣe ohunkóhun. The word of God is our capital for investment. Ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ ọ̀rọ̀ tí a máa fi ń The múlẹ̀. only thing that should prompt you into action is the word of God. Ohun tó máa jẹ́ kí a fi sí ìṣe, tó máa fi àdúrà sí ìṣe ni ọ̀rọ̀ Ọlọ́run. So please, Ẹ jọ̀wọ́. gbogbo ìta àti gbọ́ àtẹ̀tà ó gbọ́ láàárọ̀ yìí. All the one we've heard and the one we heard this morning. Ẹ jẹ́ á gbìyànjú láti mú un. Let's try to make use Bàbá of ní it. kí n sọ lórí things that hinder people from receiving help from God. I was asked to talk about àwọn ìdènà tí kò ń jẹ́ kí àwọn èèyàn rí ìrànlọ́wọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run. And I will mention just 2 or 3 today. Màá sọ méjì inú rẹ̀ lénìí. And I will tell us other things tomorrow in the vigil by the grace of God. Màá sọ ìtókù fún wa ní ọ̀la ní ìṣòro ní Number agbára. 1. Ìkíní. Ìkíní. Unrepented heart. Unrepented heart.
ọkàn tí kò tí ronúpìwàdà. ọkàn tí ò ní ìrònúpìwàdà. Okay, unrepented hearts. irú àwọn ọkàn tí ò bá lè ronú kí wọ́n pa ìwàdà. All the hearts that have not repented. ìrànlọ́wọ́ Ọlọ́run máa ń jìnnà sí wọn. The help of God is far from them. kì í ṣe pé ohun tí èṣù ṣe ló burú tó yẹ tọ́lọ́run òfin lè gbà á. It is not that it is the work of the devil that is as much as that God cannot save him. ṣe ẹgbẹ́ Yorùbá mi. Do you hear what I said? kì í pé èṣù burú tó lẹ́yìn. Not that it is the ṣùgbọ́n kò ní ọkàn tó ń ronú pìwàdà. but the person does not have a repentant heart. ẹ̀ṣẹ̀ Júdásì ò burú tó bẹ̀ tí Jésù ò lè ràn án lọ́wọ́. The sin of Judas is not as much as that Jesus couldn't ṣùgbọ́n kò help ní him ọkàn ìrònú pìwàdà. because he did not have a repentant heart. ẹgbọ́n Listen. lójú ẹ̀mí ẹ̀mí Jésù ti wí pé In his lifetime, that Jesus said, ẹni tí mo bá ti fi òkèlè yírun tí mo fi fún the òun ni ẹni person náà. I give this muscle is the person. ó dẹ̀ gbọ́ And he heard it. àbí kò gbọ́. Didn't he hear it? ẹ ò He did. wọ́n sọ lẹ́yìn ẹ̀. It was not said behind wọ́n him. tún gbéra ó tún lọ. He still stood and Jésù left. ti wí pé Jesus èyí tó said, fẹ́ lọ ṣe yẹn that you want yára ṣe é to kankan. do it quickly. tó bá jẹ́ ìwọ ni tó bá jẹ́ mi kí ló yẹ kó ṣe. If it was you or Hey! I, what will you do? Kó You ronú. would have stopped it. kó ní master I'm sorry. I should have said, olùkọ́, ẹ má bínú. ojú bẹ́ẹ̀ lọ. but God even Jesus could not help him. Jésù gan ò lè ràn án lọ́wọ́. even God the Father could not help him. Ọlọ́run bàbá gan kò lè ràn án lọ́wọ́. because Kí he ló dé? cannot repent. Torí pé kò ronú pìwàdà. do you have a repentant heart. Ṣé a ní ọkàn tí ó ń ronú pìwàdà báyìí? ìjẹ́ mú ọ̀rọ̀ kan tí a ti ń tẹ̀mọ́ ta ti ń bá ọ sọ láti ìgbà tó ti wọnú ìjọ yìí títí di àkókò yìí ohun tá a mọ̀ ẹ́ mọ́ láti ìgbà tó ti wọ ìjọ náà láti mọ̀ ẹ́ mọ́ up till now. Is it not what you have been known since you entered into the church that you are still being known with you now? a sì mọ̀ ẹ́ sí alágídí up till now. We still know you to a stubborn person till gbogbo now. pásọ̀ tó ti débi ní ó ti mọ̀ ẹ́ pé All the ìyá pastors alágbèjà that have passed through this place knew ọkọ̀ ẹ̀ that lé. this person is very hard. à ń bẹ́ nìkan sọ̀rọ̀ láìpẹ́ yìí. We are speaking with someone not ó quite ní long. ìjẹ̀ṣà lè ní o. I'm from tí Ijesha. tí n bá ti sọ pé ó dàárọ̀ Once I say good pé night, ọmọ àlè ìjẹ̀ṣà ló máa pé ó dàárọ̀ kó ló fẹ́ gbàdúrà fi kí ẹ ká lẹ́ níbẹ̀. that it is a foolish child of Ijesha that will say ọmọ good Ọlọ́run night ní and àbí say ọmọ good ìjẹ̀ṣà morning. ìjẹ̀ṣà ló Are you a ẹgbọ́n child of God tani ìjẹ̀ṣà bí or níbí you are from Ijesha? tani ilẹ̀ ìjẹ̀ṣà bí níbí ìkọ́ni wọn sókè Who is Ijesha? ìjẹ̀ṣà ló bí yín. amen Amen. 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 Èkìtì lè ní o I'm from Ekiti. a máa ń lá gidi gan We are very stubborn. a kì í gbọ́ a kì í gbà. We don't hear nor listen. gbogbo pásítọ̀ tó ti dóríjọ ló ti bá ẹ sọ ọ̀rọ̀ yìí. All the pastors that has passed through síbẹ̀ o ò tí ì yí padà o ò tí ì two ronú padà. years you did not change. irú ènìyàn bẹ́ẹ̀ But that's such ìrànlọ́wọ́ Ọlọ́run máa ń jìnnà sí. the help of God will be far from the person. praise the Lord. Hallelujah. ṣé ẹ ti bínú ni. Are you hungry? nígbà tí pétérù ń bá àwọn èèyàn sọ̀rọ̀ níwèé Acts of Apostles chapter 3 verse 19 wọ́n ní repent. When Peter was speaking in the Acts of Apostles, yes Acts chapter 3 verse 19. Acts 3:19. ó yá ta ló ń kà fún wa. repent ye therefore and be converted that your sin may be blotted out so that time of help refreshing will come from the presence of the Lord. kí àkókò ìtura àkókò ìrànlọ́wọ́ Ọlọ́run tó lè tiwájú Olúwa wá but the first thing was that you must repent. Àkọ́kọ́ ni pé o gbọ́dọ̀ ronú pìwàdà. ẹni tí ò bá lè ronú pìwàdà Someone that does not repent kò lè rí ìrànlọ́wọ́ Ọlọ́run gbà. cannot obtain the help of the Lord. ohun tó jẹ́ kí Ọlọ́run lè ràn Dáfídì lọ́wọ́. God, what could make God to help David? ohun tó mú kí Ọlọ́run ràn Dáfídì lọ́wọ́ What made God to help ní kó David? ní ọkọ ronú pìwàdà. Was because he has a ẹbọ heart Ọlọ́run ní ìròbìnújẹ́ ọkọ and he ìròbìnújẹ́ àti ìrora àyà Ọlọ́run ìlọ kì yóò gàn. God will not despise a broken heart. Psalm 51. orin Dáfídì. God will not despise it. He will not do without acting to your voice when you have a repentant heart. Psalm 51. Yes. Okay, let's see verse 16 and 17 because of our time. Verse 16 and 17. Psalm 51. Yes.
For thou desired no sacrifice, else will I give it. inú rẹ kò dùn sí ọrẹ At all. ẹbọ Ọlọ́run ni ìròbìnú jẹ́ Ẹbọ Ọlọ́run ní ìròbìnú jẹ́ ọkàn. The sacrifice of àti God ìrora I àyà. Ìròbìnú jẹ́ àti ìrora àyà. Ọlọ́run Ọlọ́run òun ni ìwọ Ni ìwọ kì yóò kì yóò kàn. ẹ gbọ́ Listen, ẹ wò kìí ẹ jọ. look up. Nínú ẹ̀ṣẹ̀ ni tó sẹ́ Jésù àtẹ tó fi Jésù hàn títa ló burú jù. In the sin of the person that betrayed Jesus Kí ló bad and the pé- person that showed Jesus, Ẹnìkan bí mi ní ọ̀dà which one is greater? who is pastor Gbígbénjó ní So- ṣọ́ọ̀ṣì ta ni bàbá ní orí òkè yìí òkè pà òkè má wọrí ẹ tí bá ti wọlé tí bá ti dọ̀bálẹ̀ kí òun ni pastor Gbígbénjó kí lè bá kí gbogbo yẹn pé ẹ káàárọ̀ mà God bless you kí lè dọ̀wọ́ kí lè dọ̀bálẹ̀ kó dẹ̀ mọ̀ pé pastor Gbígbénjó ṣẹ̀ṣẹ̀ wà nú ẹ̀ Is there Oh. sin in it if I... ṣẹ̀ṣẹ̀ wà nú ẹ̀ No, there's no sin in it. ṣùgbọ́n torí pé ó gba owó lórí àbí But Láti because ṣiṣẹ́ he has ibi. collected Àbí? more money to pẹ̀lú ẹ work, tó sẹ́ ènìyàn ní ìgbà tí èèyàn nílò ẹ̀ and the person that betrayed someone Ní ìgbà when you kíní, needed, the ní first ìgbà time, kejì, the àti ní second, ìgbà kẹta and the third time. ṣó yẹ kí Jésù dá sí Pétérù mọ́ Should Jesus be concerned with kí ló wà fàtó Peter? fi rí ìrànlọ́wọ́ gbà And how did he ó obtain? ní ọkàn tó rí He has a repentant heart. kété tí àkùkọ kọ Immediately the cock crowed. ó gbọ́ sóde He, ó lọ sunkún. he went to weep. And that was all. That was all. The only reason why God could help him is that he has a repentant heart. Nǹkan tó Period. mú kí Ọlọ́run ràn lọ́wọ́ ni pé ó ní ọkàn ìrònúpìwàdà. Ẹ wo bí ẹ̀ṣẹ̀ Dáfídì pọ̀ tó. Look at how much the sin of David A is. pè é ní ẹni bí ọkàn Ọlọ́run. And we still called him the person after Torí the pé ó heart ní of God. ọkàn ìrònú pìwàdà. Because he has a heart of repentance. Irú ọkàn wo lèmi àti ẹ̀yin ní? What type of heart do we have? Bí a bá máa bí ìrànlọ́wọ́ lọ́rùn gbà. If we obtain help from A gbọ́dọ̀ God, ní ọkàn ìrònú pìwàdà. we need to have a heart A that is repentant repentant. heart. Number 2. Ìkejì, Things that hinder the help of God. àwọn kan tí ó máa ń dín ìrànlọ́wọ́ Ọlọ́run lọ́wọ́. Disagreement with God's word. Disagreement with God's word. Kí a má gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́. Not that. How would I put it? Títako ọ̀rọ̀ Ọlọ́run àbí? Kẹ́yìn máa disagree. Títakò ọ̀rọ̀ Ọlọ́run. When you don't concur with what the word of God is saying. You don't agree with the will of God. When tó bá sọ ọ̀rọ̀ Ọlọ́run, a ní gbọ́ sí ọ̀rọ̀ You don't Ọlọ́run. agree with the way of God. A ní gbọ́ ọ̀nà Ọlọ́run. Irú èèyàn bẹ́ẹ̀ Ọlọ́run ò lè ràn án lọ́wọ́ nígbà tí wàhálà ẹ̀ bá dé. Such person, God cannot help the person when help arise. Bàbá sọ ìtàn kan lójú wa ní bíbélì mo ṣe dé yìí lójú mi lọ́dọ̀ wọn bẹ́ẹ̀. Daddy told us a story when Wọ́n sọ fún ẹnìkan pé má ṣe kan báyìí má ṣe o told má the ṣe o. person don't do this, don't do Ṣùgbọ́n this. ẹ mọ̀ pé ọ̀nà kan dàbí ẹni tó dára lójú ènìyàn láyé. But there is a way that looks good to Ṣùgbọ́n òpin man. ẹ̀ ní ọ̀nà. The end is Ibi tí ó destruction. ní kí wọ́n máa lọ bàbá náà sọ pé bíbélì ọ̀rọ̀ Ọlọ́run ta ko tó fẹ́ ṣe yìí. The Bible is against what you want to do. Ó dẹ̀ lọ ṣe And the person went to kò do ju it. ọdún kan sí Not àbọ̀dún méjì sí more than a year àkókò or two. wàhálà ẹ̀ dẹ̀ dé And the problem comes ó dẹ̀ gba ẹ̀mí ẹ̀. and took the person. Ọlọ́run ò dẹ̀ lè ràn lọ́wọ́ wọ́n gbàdúrà ṣùgbọ́n Ọlọ́run ò lè ràn lọ́wọ́. Even if the person prayed, Because God in the cannot first help. place Torí she nígbà àkọ́kọ́. decided to disagree with the word of God. Ó kọ ọ̀rọ̀ Ọlọ́run. Can two work together except they agree? Ṣé àwọn méjì lè rìn Chapter papọ̀ 3 tí ó bá verse 2. ṣe pé wọ́n gba ti ara Can two wọn? work together except they agree? Ṣé àwọn méjì lè rìn papọ̀? Tẹ́bá wo Isaiah chapter 30 verse 15. Isaiah orí ọgbọ̀n. Isaiah chapter 30 verse 15. Isaiah 30:15. Àwọn tá a bá ní different version. Báyìí ni Olúwa Jehova wí, yes. Okay. Yín là Okay. nínú dídákẹ́jẹ́ àti gbígbẹ́kẹ̀lé ni agbára yín wà ṣùgbọ́n ẹ̀yin kò fẹ́. Ẹ̀yin kò fẹ́. You don't want. You don't want to agree with the word of God. A fẹ́ gba ọ̀rọ̀ You Ọlọ́run. want to have your own way. A fẹ́ máa rìn ní ọ̀nà tiwa. Such a person will not find God's help. O. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ wọ́n ní rí ìrànlọ́wọ́ Ẹ jẹ́ Ọlọ́run ká gbà. báṣọ yẹn ní báṣọ kan náà pè ní the message version. Let me read the message version. Only God the master, Ọlọ́run tó jẹ́ olùkọ́. the only of Israel, has this solemn counsel. Your salvation require you to turn back to me and stop your silly effort to save yourself. Your strength will come from settling down in complete dependence on me, the very thing you've been unwilling to do.
Jale, read the message. Can you get us this message on the screen? Impossible. The very thing ohun kan you are unwilling to do, yóò wù wá láti ṣe you don't want to do it. a fẹ́ ṣe. When God says sit down, you don't want to sit down. tí ọlọ́run bá sọ pé dúró ń bí o fẹ́ dúró. When God says wait, you don't want to wait. tọ́lọ́run bá ní máì lọ o When God says move, you don't want to move. nígbà tí ọlọ́run bá ní kó máa lọ o You always disagree with God. You go in opposite direction. o máa ń takò ọ̀rọ̀ ọlọ́run ọ̀nà tiẹ̀ ó yàtọ̀ sí ọ̀nà God cannot help you. kò lè ràn wá lọ́wọ́. That will hinder God's help from locating your life. ó máa dí ọlọ́run lọ́wọ́ láti ràn wá lọ́wọ́. When you always want to have your own way, àfi a máa fẹ́ ní ọ̀nà tiwa ní ṣá. o gbọ́n ní ojú rẹ̀, o gbọ́n gan. you are very wise to your own Torí pé o understanding kàwé, because you are learning àbí wà nípò. or you are in You position. know how to analyze the word of God. àmọ́ bá a ṣe ń pín ọ̀rọ̀ ọlọ́run You say, can this, kò lè jẹ́ báyìí can this, can this. báyìí báyìí rárá. Who are you ta ni ọ́ to disagree with the word of God? láti takò ọ̀rọ̀ ọlọ́run. Number 3, ìkẹta wrong association. ẹgbẹ́kẹ́gbẹ́ Wrong association. ẹgbẹ́kẹ́gbẹ́. Ìwé wòlíì Hósíà the book of Hosea chapter 4 verse 17. orí kẹrin ẹsẹ̀ kẹtàdínlógún. Tí n bá ti rí ọ̀rọ̀ Ọlọ́run gbà mí tí n bá fẹ́ lò mo máa ń kà á ní different version to get better understanding of what I am reading. when I want to use the word of God I read different versions so I will have the understanding. Yes, Hosea chapter 4 verse 17. Ẹ jẹ́ kí n kà á láti version tó wà níbí. Let me read from the version here. NIRV ní International Reader Version. Ẹgbọ́n tó sọ ó ní the people of Ephraim have joined themselves to other gods and nothing can be done to help them. Praise the Lord. hallelujah. Oh, get me o. Nothing can be done to do what? kò sí ohun tá a lè ṣe láti Nothing ràn wọ́n can lọ́wọ́. be done. kò sí ohun tá a To lè help ṣe them. láti Nothing. ràn wọ́n lọ́wọ́. Kò sóhun tọ́lọ́ ló lè ṣe there is nothing God can do láti ràn wọ́n lọ́wọ́. to help them Torí pé ó ti darapọ̀ mọ́ nǹkan mi. because they have mingled with something else. Ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́kẹ́gbẹ́ ló kó bá ayé ẹ̀. many people it's wrong association that is affecting their life. Ọ̀rẹ́ kọ́ rẹ̀ ló dènà ìrànlọ́wọ́ mọ́. evil friends are the ones that are hindering God's help over their life. Torí pé a mọ̀ ọ́ mú ẹnìyẹn ló fà á tí olóore kò fi pé láyé. because you are known with that person that is why helpers have not located you. Kété tí Lọ́ọ̀tì àti Ábúráhámù yára wọn. immediately Lot and Abraham separated. Ọ̀rọ̀ Olúwa jáde sáyé Ábúráhámù. Heaven opened for Abraham. Ó gbójú sókè. The word of the Lord came and he said you should look up. Ìwé gbogbo lẹ̀. Look at the land. Ìwà àti ọmọ ìwé fẹ́ fi. It's for you. Gbogbo aládùn àlárọ̀ yìí. I pray for you this morning. Gbogbo tẹ́ ẹ ti darapọ̀ mọ́. Everything we have mixed together with. Every ship, relationship, friendship, partnership. Gbogbo àwọn rẹ̀. Gbogbo àwọn ship pátápátá. Relationship, courtship, Àti oṣèjáde courtship gbogbo ẹ̀ tí o ti darapọ̀ mọ́. everything that we have Tó wá dènà ìrànlọ́wọ́ láàárọ̀ yìí. and it has in that help over our life. Ọlọ́run á pín in níyà. The Lord will separate you. Amen. Ẹ ṣàmìyàn dáadáa o. Amen. Ẹ ṣàmìyàn dáadáa o. Amen. Wọ́n ti fi ọgbọ́n tún ẹlòmíì wọnú ìbádọ́rẹ̀pọ̀. They have stylishly go into relationship with someone. The Bible say and nothing can be done to help them. Kò sí ohunkóhun tí a lè ṣe láti ràn wọ́n lọ́wọ́. Even if God will come down from heaven, he cannot help them. Tí Ọlọ́run bá wá láti ọ̀run kò lè ràn wọ́n lọ́wọ́. Thus says the Lord. Bẹ́ẹ̀ ni Olúwa wí. Ephraim have done this. Ephraim ti dàpọ̀ mọ́ òrìṣà. Nothing can be done. Ohun kankan ò ṣeé ṣe fún wọn. Kò sóhun tá a lè ṣe. There is nothing. Ẹgbọ́n only let him alone. Ẹ wọ́n fà Jọ̀wọ́ rẹ̀ sí. let him alone. Jọ̀wọ́ rẹ̀ sí. Let him ẹ pati. Leave him alone. Ẹ pati. Ẹ bẹ̀yẹ sí. Put him aside. Ẹjọ́ máa struggle bẹ́ẹ̀. Let him continue to struggle. Ẹjọ́ continue pẹ̀lú ìyá rẹ̀. Let him continue with his suffering. Ẹ jẹ́ kó máa ṣe bó ṣe ṣe lọ bẹ́ẹ̀. Let him continue doing his will. Àmọ́ orí ohun tó ń fọ̀ sáyé ẹlòmíì. We don't know the type of voice that has come up to someone's Torí pé life. ohun tó darapọ̀ mọ́. But because of what the person has mingled with. Tó bá ń kẹ́kọ̀ọ́ níwájú Ọlọ́run. If the person cry in the presence of God. Táwọn angẹ́ni bá dẹ̀ gbọ́ pé bàbá. And the angels ask. Wọ́n ọmọ rẹ tó ń ké. Look at your son crying. O rẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ ni. Don't you see who is beside him? Ẹ fi lọ bẹ́ẹ̀. Leave him that way. Ẹjọ́ máa pariwo níbẹ̀. Let him continue to shout. Ìwé sàkíyàn pé wọ́n sì fi Joshua olórí àlùfáà hàn mí.
Say they showed Joshua ṣùgbọ́n the ẹnìkan dúró sí high place, ẹ̀gbẹ́ but someone is beside him láti takò. to be against him. Hallelujah. Are we together? Ma stop anywhere. I'll stop there. Even Jesus himself, Jésù fúnra rẹ̀, Jésù ọ̀gá wa, Jesus our master, he couldn't receive the help of angel kò lè rí ìrànlọ́wọ́ áńgẹ́lì when gbà Satan was going about with him. nígbà tí Sátánì ń tẹ̀lé káàkiri. Matthew chapter 4 Mátí orí kẹrin verse 10 and 11. ẹsẹ̀ kẹwàá àti kọkànlá. Yes ma. Matthew chapter 4. Mátí orí kẹrin. Then Jesus told him, yes, síkíyèsí àwọn áńgẹ́lì tó wá wọ́n sì ń ṣe ìránṣẹ́ fún. Verse 11, can we have it? òun náà ni mo kà yẹn. Yes, nígbà tí Jésù gbọ́ pé 11 ni mo kà. yes, mo get it ma. Mo ń ka ní English ni. Then the devil left him. Before now, òun àti èṣù wọ́n jọ rìnrìn àjò yẹn ń bọ̀ ni wọ́n jọ lọ káàkiri lọ sórí òkè lọ sí pẹ̀tẹ́lẹ̀ lọ síbi lọ káàkiri. Àwọn áńgẹ́lì dẹ̀ dẹ́yẹ sí wọ́n dẹ̀ ń wo Jésù nínú. And the angels left him and were looking at him. Wọ́n ń wo lókèrè. They were looking at him afar. Wọ́n ń wo lókèrè. Looking at him from afar. Gbogbo ohun tó ti fi ọ̀tá sáàárín wa àti olóore àti ìrànlọ́wọ́ rẹ. Everything that has put enmity between you and your help. Gbogbo ìbáṣepọ̀ ìbádọ́rẹ̀pọ̀ tó ti fi ọ̀tá sáàárín àwa àti olóore wa. Friendship that has put enmity between us and Olúwa á túká láàárọ̀ our yìí. help. The Lord will break it, amen. Ṣàwọ́ gbàdúrà. We are we ready to Ibi táwọn pray? ti bẹ̀rẹ̀ nìyẹn. That's where we start. Ọ̀rẹ́ tẹ́lẹ̀ mi yìí kó ló dènà ìrànlọ́wọ́ mọ́. Some people, the friends they have are the ones that are hindering helpers against their life. Jésù Olúwa, he said, then the devil left him. Sátánì fi sílẹ̀. Look at that word. And immediately. Lẹ́sẹ̀kẹsẹ̀. Look at it. Immediately. With immediate effect. That moment. Àwọn áńgẹ́lì tó ti dúró tẹ́lẹ̀. Angels has left him before. They just appear. Wọ́n wá padà dé. Bóyá àwọn olórí ẹgbẹ́ wà ní ẹgbẹ́ rẹ. Maybe you have someone beside you. Ṣùgbọ́n ẹni tó ń bá nìyẹn gan ló sọ pé àwọn. But the person you are joining with or that is your friend. Àwọn ẹgbẹ́ rẹ gbọ́ fẹ́ràn ràn lọ́wọ́. Your help wants to. Ṣùgbọ́n àwọn tó mú lọ́rẹ̀ yẹn àwọn amúgbó ni. Your other ones want to help you but the people that are your friends are drug addicts. Mo lórí ọ̀fà tí wàá sọ fọmọ kan ní ọ̀dọ̀ wa yẹn amúgbó ni ọjọ́ tí mo rí. I have the grace to speak to one of our child there and he was a drug addict and I called and talked to him. I took him to the house and spoke the word of God to him. I told some people that I want us to establish him. And someone asked me, are you sure this person has repent? So I was advised that we should give him 6 months. And I was telling him that these people that you are joining with, those that want to help you, I will not lie to them that you have changed. Who would have helped him? Because those that he's joining with couldn't allow us help him. He worked with those that who are those you journey with? My sister, who are your friends? My brother, who are your friends on Facebook, on social media? What do you share with them? Are they not things that will make God to look at you and say, let him be? Ṣé kò ń ṣe pé àwọn ló máa ń jẹ́ kí Ọlọ́run wò wá kó sọ pé jọ̀wọ́ rẹ̀ filẹ̀, leave him alone. Let him alone. Leave him ẹ filẹ̀. Àwọn áńgẹ́lì ò lè súnmọ́ Jésù láti ṣe ìránṣẹ́ fún. The angels couldn't come to Jesus to minister to him. Torí pé òun àti èṣù jọ ń rìn papọ̀. Because himself and Satan were joining láàárọ̀ yìí. This morning. Àṣẹ májẹ̀mú orí òkè àṣẹ àti májẹ̀mú ìtẹ̀gbẹ́gbẹ́ àpótípótì yóò dá Sátánì padà lẹ́yìn wa. Amen. Immediately. Ní ẹsẹ̀kẹsẹ̀. The last Bible verse. Shall we rise to our feet? Ọjà dìde dúró. Mo fẹ́ ká kà yẹn lórí ìdúró wa. I want us to read this while standing. 2 Chronicles chapter 20 verse 35 to 37. Chronicle kejì. Ẹgbọ́n ní bẹ́ẹ̀ ni sọ níbẹ̀. 2 Chronicles chapter 20 35 to 37. Yes. And after this Judah's king
Jehoshaphat make an alliance with Israel king of Assyria who was guilty of wrongdoing. Yes. ọba Ísírẹ́lì. Yes ma. ẹni tí ó ṣe búburú gidigidi. ẹ máa gbọ́. ó sì dá ara rẹ̀ pọ̀ mọ́ láti kan ọkọ̀ kan. ó wá da business pọ̀ mọ́ lọ́jọ́ kan ọkọ̀. láti lọ sí Táṣíṣì. wọ́n fẹ́ lọ sí Táṣíṣì. owó sì kan ọkọ̀. ní Eṣiongébérì. Yes. nígbà náà ni Eliésérì ọmọ Dódáfà. Yes. ti Mérásì sọ̀tàlẹ̀ sí. ó sọtẹ́lẹ̀ sí Jèhóṣáfátì. ẹ máa gbọ́ sọ fún un. nítorí tí ìwọ ti dá ara rẹ pọ̀ mọ́. torí pé ó dá ara rẹ pọ̀ mọ́ Àsíà. Olúwa ti bà iṣẹ́ rẹ jẹ́. yéè kí ló ní wá ṣe. Olúwa ti bà iṣẹ́ rẹ jẹ́. Olúwa bà iṣẹ́ rẹ torí pé. àwọn ọkọ̀ náà sì fọ́ wọn kò sì lè lọ sí Táṣíṣì. ìjọ mọ ohun tó yẹ ohun tó kọ́ tó ti kójọ business tó ti invest lé lórí tó ti establish tó ti ń lọ òkè tẹ́lẹ̀ ṣùgbọ́n kété tó pàdé ọ̀rẹ́ yẹn tó wọ àwọn àjọ tó yẹ kó wọ̀ tí wọ́n mú ẹ wọ̀ àwọn àjọ tó yẹ kó wọ̀. Do you know the business you have been doing before that? láti ìgbà náà dìsí gbogbo owó ìgbà yẹn ó dẹ̀ wá sílẹ̀. The Lord said because you have done that the Lord has broken up what you have made. Ọlọ́run ti fọ́ gbogbo nǹkan tí a ti kó jọ. tó ti kó jọ gbogbo nǹkan tó kó jọ the Lord break them ó scatter ẹ̀ mọ́ lọ́wọ́. The Lord broke everything that he has made. obìnrin mi tó ti ń to ilé ẹ̀ ń bọ̀ for 10-15 years. A woman that has been arranging her house for 10-15 years. ó wá pàdé ọ̀rẹ́ orí burúkú kan ó ṣe wá advice ẹ̀ ó dẹ̀ fọwọ́ rẹ̀ kú ní ara ẹ̀. and you use your hand to destroy your home. àwọn kan ṣe tó kánjọ́ sí after 30 years in marriage. Some people just divorce after 30 years. 30 years 30 àwọn ọmọ wọn ti ń bímọ. Their children are already begin wọ́n and they pleaded with them. irọ́ òun ti pinnu. I've determined. tí òun bá ti lè jáde lẹ́wọ̀ padà sílẹ̀ mọ́ ní ayé ń ṣe é mọ́ ayé ń ṣe é wọ́n ti sà sí ẹ. It's not ordinary. mama wọ́n sà sí. I told her that it's not ordinary any longer. wọ́n ti sà wọ́n dẹ̀ rí mú o wọ́n lé for 30 years wọ́n dẹ̀ mú àdéhùn at 30 in marriage wọ́n dẹ̀ bà ayé ẹ̀ jẹ́ wọ́n bà ìgbéyàwó ẹ̀ jẹ́ wọ́n dà ọ̀nà. wọ́n bèrè pé they pursued her for 30 years and destroyed her home. báwo ni wọ́n pín ọmọ láàrin ẹ̀yin méjèèjì. How do you want to share children among yourselves? tó bá jẹ́ ìkan nínú àwọn ọmọ ẹ̀ ni àwọn ọmọ wọn ni. If I'm one of their children. bóyá tó máa wàásù fún mi màá yí padà. Maybe if they preach to me I will change. ṣùgbọ́n láé. Never. ó dọ̀ tó bá padà papọ̀. Until when they come together. kí n tó dá sí wọn. Before I will go to them. ìbá gbìyànjú láti pé ẹ ṣètò ọ̀rẹ́ tẹ́ bá ti ṣètò ẹ̀. After I've tried to settle ẹ̀yin náà máa pa wọ́n tì. I will also leave them. ẹ náwó tún sókè. Raise your right hand. gbogbo tí mo darapọ̀ mọ́. Everything I have joined myself to. tó dènà ìrànlọ́wọ́ mọ́ mi. that has hindered help to me. Olúwa tú wa ká láàárọ̀. Lord separate us this morning. mi ò láì bẹ́sẹ̀ sọ̀rọ̀ yìí o. I don't like how you are speaking. ẹ jẹ́ sọ̀rọ̀ dáadáa Olúwa tú wa ká. Olúwa tú wa ká. Olúwa tú wa ká. ẹ pé Jésù ẹgbẹ̀rún. wrong association. Olúwa tú wa ká. gbogbo tí àwọn ọmọ mi darapọ̀ mọ́ tó dènà ìrànlọ́wọ́ mọ́ wọn. gbogbo tí ìyàwó mi darapọ̀ mọ́ tó lè dènà ìrànlọ́wọ́. Olúwa tú wa ká. yóò. mi ò láì bẹ́sẹ̀ sọ̀rọ̀ yìí o. ẹ jọ sọ̀rọ̀. Bekeka sinta kayebele. Nzizu saida lumo skete tendayara. Tomuki. Ọlọ́run gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. ẹ jẹ́ n sọ Yorùbá ìbò yóò correct. Let me tell you this. gbogbo tó dúró tì mí. Everything staying with me. tó mú kí ìrànlọ́wọ́ máa wò mí látòkèrè. that is allowing help to look at me from afar. Olúwa bí wọ́n láàárọ̀ yìí. Lord destroy the thing. Olúwa pull it down. Put it down. Bíwó. Break it. gbogbo tó dúró tì mí. Everything standing with me. Sàtánì dúró ti Joshua olórí àlùfáà ni o. Satan stood with Joshua the high priest. Olúwa bí wọ́n láàárọ̀ yìí. Lord pull them down. gbogbo tó dúró tì mí. Everything standing with me. Everything standing around me. Everything standing around me. Standing in my life. That make out far away from me. Lord pull them down. Ẹgbẹ́ Jésù ẹgbẹ̀rún. Yé Olúwa bí wọ́n. God pull them down. In the name of Jesus. In the name of Jesus. Yes. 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 Ẹ̀wọ̀n mi rẹ̀. Bìí wọ́n mi rẹ̀.
lórúkọ Jésù ó yẹ owó nílẹ̀ ó yẹ owó nílẹ̀ ó yẹ owó nílẹ̀ ó yẹ owó nílẹ̀ ó yẹ owó nílẹ̀. When you put them down in the name of Jesus, everything standing by me, everything standing by my side, Lord uproot them. Everything standing by me, everything standing on my side, even the help of God, I pray that in the name of Jesus. Yeah, I pray that in the name of Jesus. I pray that. Thank you, Father. Glory be to your name. Ọlọ́run gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ lajú mà. Open your eyes. Tó bá di ọ̀la aráyé gba àwọn àdúrà yẹn láti bẹ̀rẹ̀ dé òpin. Tomorrow you'll be able to say the prayer well. Màá lè sọ pọ́ìntì mẹ́ta yòókù fún wa. And will tell us the remaining points. Ṣùgbọ́n ìjà rẹ̀ ni tó wà ń bí láàárọ̀ yìí. But is there anyone here this morning? Tó mọ̀ pé ìwà kan wà nínú ayé rẹ̀ ní tòótọ́. You know there is a behavior or attitude in your life. O ò tí ì ronú pìwàdà. You have not repent of it. O ò tí ì ronú pìwàdà lórí ẹ̀. You are yet to repent of the behavior. Ó dẹ̀ mọ̀ pé ó ń dènà ìrànlọ́wọ́ mú ẹ. And you know that it's hindering up throughout your life. Tó o bá lè jẹ́ kájọ képe orúkọ láàárọ̀ yìí. If you can allow us call on the name of Jesus torí together. akọ pé. Because it is written. Ẹnikẹ́ni tó bá képe orúkọ Olúwa. Anyone that call upon the name of the Lord. Òun la ó gbàlà. Will be saved. Ìrànlọ́wọ́ á sì ń bẹ nínú orúkọ rẹ̀. And our help is in his name. I want to call upon the name together with you this morning. Mo fẹ́ pe orúkọ Jésù pẹ̀lú wa láàárọ̀ yìí. For your salvation and forgiveness of that sin. Fún ìgbàlà ọkàn wa àti fún ìdáríjì ẹ̀ṣẹ̀ náà. Ẹ díjú gbogbo ènìyàn. Everyone close your eyes. Search your heart. Search your heart. Yẹ ọkàn rẹ wò. Search your heart. Yẹ ọkàn rẹ wò. Do you have any attitude, any character? Ṣo ní ìwà kan tàbí bó ṣe máa ń ṣe? That you know this sin. Ó ti ń dènà ìrànlọ́wọ́ mọ́ ẹ. That you know that it's hindering help throughout your life. And you don't know how to do it. O dẹ̀ mọ̀ bí wàá ṣe ṣe. Today is a day of salvation. Òní ni ọjọ́ ìgbàlà. Today, the Lord wants to deliver you from that sin. Ọlọ́run fẹ́ tú ọ sílẹ̀ nínú irú ẹ̀ṣẹ̀. Wherever you are, raise up your right hand. Na ọwọ́ ọ̀tún rẹ̀ sókè. If you are that person, you know. Ó mọ̀. You know. Ó mọ̀. Ó ti pé ọdún méjì ọdún mẹ́ta ó ti ń battle pẹ̀lú ẹ̀ for years. You have been battling with it for years. Yes, thank you, Daddy. Ẹ di ojú o. Close your eyes. Ẹ̀yin wọ̀nyẹn ó jẹ́ náwó sókè má tijú o. Raise your hand, don't be shy. Má má tijú ẹni tó bá tijú mi ní ìjọba yẹn ni màá tijú ẹni lọ́wọ́ bàbá mi. Jésù fẹ́ tó bá ti bọ́ láàárọ̀ yìí ó tó nìyẹn ìrànlọ́wọ́ máa dé. If you are free this morning, you are free and yes, thank you, my brother. Thank you. Thank you. Thank you, my sister. Thank you, my sister. Ìwọ náà ó dẹ̀ fẹ́ yí padà. Ó fẹ́ kọ́ náà kó ìrànlọ́wọ́ láàárọ̀ yìí. That God help me to repent. I want to repent of this attitude. I don't want it again. Mi ò fẹ́ ìwà ìmọ̀. Ìgbé ayé yìí ti ń dènà ire lómi àti ìrànlọ́wọ́ mi. Can you take a step of faith and come to this altar? Our Father will pray for you. Ṣé a lè gbé ìgbésẹ̀ ìgbàgbọ́ kí a wá. Máa bọ̀ níwájú pẹpẹ yìí kó wá bọ́ lọ́dún sọ. Come to the altar now. Wá sọ fún Ọlọ́run níwájú pẹpẹ yìí. Come and tell the Lord. Má ti ju ẹnikẹ́ni o. Don't be shy of it. Wá bọ́ Ọlọ́run sọ pé wọ́n máa wò mí nílé mi, wọ́n máa wò mí, àwọn ọ̀rẹ́ máa wò mí pé èmi náà tún jáde. Jáde máa bọ̀ báyìí. Settle it before God. Come and settle it. Talk to God. Lord, I repent. Mention it. I repent of this attitude today. Kúrò nínú ìwà yìí sọ fún Ọlọ́run, tell it to God. Ọ̀rọ̀ yìí ti yín gbà mí kò jẹ́ kí n rí ìrànlọ́wọ́ rẹ̀ gbà. This attitude is hindering me. But today, mention it. I repent of it today. Mo ronú Lord, deliver me. Ìbáyọ̀ Ọlọ́run ràn mí lọ́wọ́. Yes, thank you. Thank you. Holy Spirit, thank you. You are the only one that can help us. They have come to you for help. Please help them. In the Scalibro side of the Emosheta. Thank you, Father. Our Father will pray for you now. And the Lord will liberate you. Amen. From that power of sin that have gripped your heart and your life in the name of Jesus. Amen. Ọlọ́run tó ń gbàdúrà gba ọpẹ́ wa. Amen. Bíbélì pé ọ̀rọ̀ mi tí mo rán jáde ó ní kí ó padà sọ́dọ̀ mi lófo láì ṣe iṣẹ́ tí mo rán. Ọlọ́run àwọn yìí ti gbọ́ ọ̀rọ̀ yín. Wọ́n sì rí wípé àwọn nǹkan kan wà nínú ayé àwọn tó ń dí ìwọ Ọlọ́run lọ́wọ́ wọ́n ṣetán láti jọ̀wọ́ ẹ̀
lórúkọ Jésù láàárọ̀ yìí Ọlọ́run gbà lọ́wọ́ wọn. Amen. Ohunkóhun tó wà ní ọwọ́ wọn tó ń dí ìwọ Ọlọ́run lọ́wọ́ tí òjò ráyè ṣiṣẹ́ orí ọ̀fẹ́ láti fi sílẹ̀ pátápátá Ọlọ́run fi fún wọn. Amen. Ẹ̀mí tí ń ronúkú àdá pátápátá tí ń jọ̀wọ́ gbogbo fún ìwọ Ọlọ́run kan lè rí ìrànlọ́wọ́ gbà Ọlọ́run fi fún wọn. Amen. Nítorí tí ẹ ṣe èyí láti ìṣẹ́jú lọ Ọlọ́run á bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ayé yín. Amen. Àwọn tí ẹ ti ń fi ìnira ṣe láti ọdún tó pẹ́ láti ìṣẹ́jú lọ ẹ lọ fi ìrọ̀rùn ṣe. Amen. Ẹ ò rí ìrànlọ́wọ́ gbà. Amen. Ìrànlọ́wọ́ Ọlọ́run lórúkọ Jésù Kristi láti àárọ̀ yìí kò ní jìnnà sí mọ́. Amen. Ayé abayín dúpẹ́. Amen. Tó ṣe tó parí ayé kí ẹ kú oríire. Amen. Lórúkọ Jésù Olúwa wa. Amen.